راحة كل حي. bí a bá wá tó pẹpẹ àjàlé lórí bí wọ́n bá tó pẹpẹ àjà tán wọ́n á fi ewé sí i. wọ́n fi ewé sí i. ìtumọ̀ ewé ni wípé ewé tútù tá a já ewé tútù tá a ṣẹ̀ṣẹ̀ já ni kèétí ìkú. kèétí ìkú. gbogbo àwọn ewé yìí tí wọ́n ń wí ní la ilaha illallah la ilaha illallah ni wọ́n ń wí. ni wọ́n ń wí. bẹ́ẹ̀ bá wá já lẹ́sẹ̀kẹsẹ̀ tẹ́ fi sí. tẹ́ fi sí létí. jíjí tí òkú bá ti di yóò mọ gbọ́ ariwo àwọn ewé tí wọ́n ń dárúkọ ọlọ́run ọba bó bá jẹ́ ni ọlọ́run wọn sì bá wọn wí. yóò bá wọn wí. ní títorí kí wọ́n lè rán létí wípé ibi tó dé yìí kò sí ní tó wúlò la ilaha illallah nìkan ló wúlò pẹ̀lẹ́tọ́ ẹ lọ́wọ́ la fi ń já ewé wàlá كنا ẹ má jà kalẹ̀ ẹ má jà kalẹ̀ jáwé kalẹ̀. إذا متنا تركنا àmọ́ ní wọ́n gbókùn dé. لكان òkun bẹ́ẹ̀ bàdágìrì aládé bàdágìrì ẹ wá gbẹ̀lẹ̀ kalẹ̀ ẹ jáwé kalẹ̀. كل حي. bí ewé bá ti ń pẹ́ńlẹ̀ bí bá ti ń pẹ́lẹ̀ tí àwọn náà máa kú wọ́n máa kú. kìí ṣe pé wọ́n ti kú yányán ariwo tí wọ́n ń pa níbi la ilaha illallah ò ní jákè mọ́ ní gòkè mọ́. nítorí wọ́n ti ń kú wọ́n ti ń rọ. ohùn wọn ò ní ìgaroro ohun wọn ò ní garoro. ẹ já lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ já lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ náà. fi sí ẹ fi lẹ́sẹ̀kẹsẹ̀ sí lẹ́sẹ̀kẹsẹ̀. ẹ wá bò ẹ bò ó. Allah. bẹ́ẹ̀ bá bò tán tẹ́ bá bò tán. bíbò tẹ́ bá bò tán bíbò tẹ́ bá bò tán. ẹ̀mí tó jáde lára rẹ̀ lákọ̀ọ́kọ́ ni. nígbà tí ó jáde láyé òun ẹ̀mí tó jáde lára rẹ̀ tẹ́ sí pé ó kú ẹsẹ̀kẹsẹ̀ tẹ́ ẹ sí tán ọlọ́run ránṣẹ́ mi sí Allah akbar. yóò tún wá mí bẹ́ẹ̀. Allah akbar. bí tí sùn lórí bẹ́ẹ̀dì rẹ̀ láyé bí tí sùn lérí bẹ́ẹ̀dì rẹ̀ láyé. mímí tí mímí tani tó wà ní ojú oorun tí ò tí ì jí. ẹ̀wọ̀n ṣe gbogbo ètò tán tẹ̀yìn ó máa lọ jìjì sẹ́yìn tí wọ́n ń dún para ìlò wọn ò gbọ́ nínú kòtò. Allah akbar. oorun mọ̀sùn tó yìí. oorun náà mọ̀sùn tó tó báyìí. oorun mọ̀sùn tó yìí. oorun mọ̀sùn tó báyìí. bí sàmọ̀rí bá wá jí yóò fẹ́ náà. yóò fẹ́ náà. nínú ilé. bí o bá wá fẹ́ náà tí ipá pin. tipa pin. ó fẹ́ fàyà lélẹ̀ kò gba ìfẹ́. kọ́rọ́rùn. ó fẹ́ fi ẹ̀yìn lélẹ̀ kò gbà. kọ́rọ́rùn. ó fẹ́ sún sókè ó pin. sàlẹ̀ pin. nígbà yẹn ni ó mọ̀ wá pé àbí mo ti kú. ولو كنا tí ẹ bá nu wẹ̀ tí ẹ bá nu o. إذا متنا تركنا ó yẹ ká dárò wọn àbí ó yẹ ká dárò. لكان الموت راحة كل حي. nígbà náà nígbà náà. nítorí wá ṣe kán yìí ntọ́ba wa ṣe kẹ́yìn ni. ẹja gbọ́dọ̀ ọba wa tóbi. الله أكبر. ولو كنا ولو كنا ká ṣe pẹ̀lẹ́. káṣe pẹ̀lú. إذا bá a ti mọ náà láwa yìí o. متنا nígbà tá a sì dá a láwa yìí o. لكان الموت راحة كل حي. Allah. in tó bá ṣe kán yìí nígbà tí ó kú ẹ̀yin ìyàwó ẹ jókòó náà ẹ jókòó náà àsìkò tá a sun àgbẹ̀ ètò ولو كنا ẹ jókòó náà. ولو èyí tá à ń sọ yìí àsìkò tẹ́ ẹ gbọ́ rèé كنا ẹ má lù sí rè. إذا متنا تركنا لكان الموت راحة كل حي. ẹni tí òkú tó sọ pé tó ní Tọ́sọ káyìn. òǹgbẹ́ gbígbẹ́ ń ògbẹ́ngbẹ́ ọ̀hún. kábàá yín kò kọ́ gbóná ó ní ẹ kó ẹ kó o. wọ́n sì náwó ẹ̀kọ́ gbóná sí i
ó gbà á ló bá lọlẹ̀. Wọ́n bá lọlẹ̀ bẹ́ẹ̀. Jíjí tó ń jí ní sàárè ọwọ́ yóò pẹ̀kọ́ gbóná ní ọ̀nà. Allah. Ọlọ́run. Mo máa wà yìí. Ntí kálukú bá ṣe káyìn ńlá kọ́kọ́ ní tí ó ṣe ń sàárè. Ọlọ́run. Ó náà tún ní àkọ́kọ́ tí ó ṣe níjọ́ tá a máa jíǹde wàlá kunna. Kílẹ̀ tó wá mọ̀ pé idha mitina tu. Nǹkan bẹ níwájú wa. lakana al-mautu rahata kulli hayyin. Yóò ṣe máa wá sí aṣọ tí ń bẹ lójú rẹ̀. Ó ti dà gẹ́gẹ́ bó ṣe rí nígbà tó wà láyé. Tó máa sí aṣọ tó wà wọn níwájú rẹ̀. Ní àwọn àfàbí abá táńkókó kó wàá fi bíléèdì gé e kó lè rọrùn fún un nígbà tí òun náà ni ó tu. Òun náà ni ó tu fún rẹ̀. Ọlọ́run. Wọ́n fẹ́ wo kedere pé Kí ni ń ṣẹlẹ̀? Mo mọ̀ já sí yìí. Ó gbà tá à ń wí yìí, àwọn ọlọ́pàá rẹ̀ ò tí ì dé. Àwọn ọlọ́pàá tí ó gbé tí ì dé. Ó wà ní gáràjì náà ń wò ó ní. Fún ara rẹ̀ yóò máa pera ìlérí, yóò máa flashback. Gbogbo ìgbésí ayé rẹ̀ yányá pátápátá láti tọ́ fi ti dáyé. Gbogbo ẹ̀ wá di àlá yányá ó ṣẹ̀ṣẹ̀ jínu. Ó ṣẹ̀ṣẹ̀ jínu o. Mo ní mo lóbìnrin. Àlá tí mo láyé mo wípé mo kọ́lé kan rí. Láì Ọlọ́run. Gbogbo láìfù ẹ̀ yányá Tó lò láyé. ó ṣẹ̀ṣẹ̀ wá di àlá nù. Níbi òun ti ń ṣèyí lọ́wọ́ làwọn àlejò rẹ̀ ó ti dé. Àwọn àlejò rẹ̀ ó wá bá. Yóò máa wá rírun tí ò rí rí wàlá àwọn tí ò bá gbé rí. Àwọn tí ò mọ̀ rí. idha Bó bá jẹ́ rẹ̀ ló ṣe turikina. ó jẹ́ kejì. Ibi aburú pín sínú. Ọlọ́run. lakana al-mautu rahata kulli hayyin. Wọ́n máa wá bí ní gbogbo bó ṣe ṣe ayé. Wọ́n máa bí gbogbo ìrìn àjò rẹ̀ láyé. Nígbà náà kò gbọ́ èdè míì máa fi Lárúbáwá. Àfi Lárúbáwá ìlọlé tó wò sí bẹ́ẹ̀. Fasihan yóò gbọ́ clearly yóò sì máa sọ fluently. Ọlọ́run. La ilaha illallah. Tó rẹ̀ Ọlọ́run. Tó tó Ọlọ́run ìbọn Ọlọ́run. Allahu Akbar. Ọba Buhaya. Tó. Bọ́ wá kọ gbogbo tó ní kọ tán. Àwọn màláíkà tí wọ́n máa ń pè ní Nakiri. Munkaron Nakirin. Ìtí wọ́n fi ń pè wọ́n bẹ́ẹ̀ ni wípé àwọn ò rí bákan. Wọ́n ò jọra wọn. Wọ́n ò rí bákan kan. Wọ́n ò rí bákan. Gbogbo bí kíbi tí a bá ti pàdé mi ní ó mọ̀ pé mi nì. Irú iṣẹ́ tí wọ́n bá gbé dé ni àwòrán tí ó fi yọ sí wọ. Allah. Nákìrà ni wọ́n wò sí márífà. Bọ́ bá léèyàn bú ni yóò wá níwà tòkúròrò tó fẹjú tí ó ké tí gbogbo àyà yóò já pọ̀kú. Ọlọ́run. Ìwọ nìlèyàn. Ìwọ ń pọ̀ kàyàn láyà. Ọjọ́ eégún ọmọ pé. Kò wá lónìí o. Ọjọ́ eégún ọmọ pé ìwọ náà pàdé wa lẹ́yìn. Tó bá sì jáde tí ń tutù tó lẹ́ẹ̀. Tó ṣe súnmọ́. Bẹ́ẹ̀ náà làwọn ló ṣe kú. Wọ́ọ́rọ́ náà wọ́n pàdé ọkùnrin. Fara rẹ balẹ̀. Ọlọ́run láyà balẹ̀. Ẹni ìfàyàbalẹ̀ ni ọ́. Ẹnu tá a bá bí ọ́ máa fi sí. Níwọ̀n o sì padà síbi tọ́tọ́ sí ọ. Lẹ́fí ń jẹ́ Munkaron Nakir. Nákìrà náà méjèèjì. Allah. Bẹ́yàn bá jẹ́ èèyàn bú tí a bá ké mọ́ etí rẹ̀ ó sì di. Ooru ẹnu wọn bí àwọn jáàmùsì tí máa jáde lẹ́nu àwa wọn tá a mọ iye rẹ̀ yóò máa wá jáde sí ní ògùn náà kàǹkàkà. Ọlọ́run o. Ọlọ́run mọ̀ pé tiwa níyà. Àmín. Ọmọ jẹ́ àhúwa rẹ̀. Làbáàfin tó bá ṣe pé bá a bá ti kú. Tá a bá ti kú tó bá ṣe pé wọ́n pa wá tì wọ́n tó ṣe kó tán ikú ni ìbá jẹ́ ìsinmi fún gbogbo alààyè. Ikú ni ọba jẹ́ ìsinmi.
ولكننا إذا متنا بعثنا ونسأل بعده عن كل شيء ولكننا إذا متنا بعثنا ونسأل بعده عن كل شيء. gbogbo ń tá a ṣe táwọn ò rántí mọ́ àwọn ẹ̀ṣẹ̀ tá a wò wípé Ọlọ́run ó bá tiẹ̀ wá máa béèrè yìí ni ó máa béèrè níbi àwọn apààyàn ń bẹ́lẹ̀ níbi àwọn ọ̀daràn àwọn íjíbítì ń bẹ́lẹ̀ irú wọ̀nyí ni ó máa béèrè dákúnjá yóò wá gbé gbogbo ẹ̀ jáde kedere Ọlọ́run tí ò sí bójúbójú mọ́ àlìkámẹ́ èdè o tí kò tónú ni. Tí a bá wá bí ní tí ó bí tán. Wọ́n wá ra, wọ́n dì ní tírà, wọ́n ṣe ní pàró gbogbo láìfù rẹ̀ rẹ̀ o, wọ́n wá gbé kọ́ lọ́rùn. Ìrìnàjò bẹ̀rẹ̀. Bí a bá ti gbé kọ́ lọ́rùn, wọ́n wá pé sùn tí a wí. Ẹ̀mí ò tún wá jáde kúrò níbi ara wọn lẹ́sẹ̀kẹsẹ̀ nígbà tó bá fi fìyà lélẹ̀ tán déédéé pé ń fi ẹ̀gbẹ́ lélẹ̀ kẹ́ ẹ̀mí sì ti lọ kò wá ní mú ìrápadà wá mọ́. Ìta kọ́kọ́. Kò ní mú ìnira wá. Tó bá wá ṣe àfìrún ráre ní ẹni tí máa fìrún ráre lọ́jọ́ ayé rẹ̀. Ẹni tí fìrún ráre. Èèwọ̀n darí ẹ̀ lọ barisakhi. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó níbi tí ó dé sí ní barisakhi. Wọ́n wá mú un lọ síbi òkè àpáta kan òkúta akọ tó jẹ́ àpáta ńláńlá wọ́n mú un lọ síbẹ̀ yóò sì bá màláíkà méjì ńbẹ̀. Àwọn màláíkà yìí wọ́n máa wá fà á ní ọrùn ẹsẹ̀ níbi ọrùn ẹsẹ̀ méjèèjì ni wọ́n ti fà bí wọ́n bá fà á wọ́n nà á yóò wá nà bẹ́ẹ̀ tí máa yán kọ́ńkọ́. Tó bá nà tán wọ́n wá béèrè pé orí rẹ tó ọmọ ńlẹ̀ mọ́lẹ̀ ń gbọ̀n báńkì lọ́wọ́ orí náà dà ó wàá san máa pátá yẹn pàwọn eré wọn wàá túká bí ẹ̀gbọ́n òwú. Allahu Akbar. Bí agbárí ní bá wàá túká yẹn gáà máa bí eré rẹ tó ọmọ jẹ mọ́lẹ̀ tó ọmọ ńlẹ̀ mọ́lẹ̀ dà fún àyókù báńkì nù orí náà dà. Ẹ̀mí sì ń bẹ ní ara ẹ̀mí rẹ̀ gángan nù ẹ̀mí wa. Òun là á mọ̀ ń tabá sùn tán ẹ̀mí kì í kú nítorí pé ẹ̀mí Ọlọ́run ni ẹ̀mí tí ò nípìlẹ̀ fún àwọn wà ní fáktù fi ìmí rúhí ẹ̀mí Ọlọ́run ni tí ò nípìlẹ̀ bá a bá sùn ẹ̀mí yẹn ó jáde yóò ṣeré lọ lámà sọ pé mo ní mo ṣe wúmúra lójú àlá mo ní mo gbéyàwó mo ní mo ẹ̀mí wa nìyẹn. Yóò wá sí àmì kù tó mọ̀ fi mọ̀ pé ẹ̀mí eléyìí ṣeré lọ ni kì í tí ì kú. Èwo ni ó ṣẹ́kù náà ni tanafusu nafsu lọ́rọ̀ ní yóò pọ̀ ní kullu nafsin dha'iqatul maut yẹn tí gbogbo mímí lọ sókè mímí lọ sísàlẹ̀ yóò padà tọ́kù yóò pín jọ kan àmẹ́mí gangan kò ní kú láìláì. Allahu Akbar. Kódà níjọ́ táyé bá parẹ́ ẹ̀mí ó sì máa bẹ. Allahu Akbar. Àwọn kan mẹ́jọ ni ó máa bẹ méje mi ló kún ẹ̀mí láti máa bẹ. Tó ẹ̀mí yẹn ni ó mọ̀ wá jẹyà tó bá wá fún rẹ̀ mọ́lẹ̀ tán tí a tó wá tuntun bí jíjùlẹ̀ tí a bá jùlẹ̀ pẹ́ẹ́ Ọlọ́run ó tún dá gbogbo ẹ̀ padà sí tó pé gbogbo ara rẹ̀ ó tún pé padà ó tún tún mú ó tún sàn mọ́ tí a bá tún bí tó bí tán ó tún sọ́lẹ̀ ara rẹ̀ ó tún pé bẹ́ẹ̀ lówó máa wá wà títí tó fi dijọ́ ọ̀gá sùn. Ọlọ́run o yìí ń jẹ́ ìjìyà barisakhi fún fífi ìrora rẹ̀ kò dí ìjìyà tó bá mutí lọ́wọ́ kò dí tọ́tí lọ́wọ́ kò dí ìjìyà tó bá ṣe sìná lọ́wọ́ kò dí lọ́wọ́ kò dí ìjìyà tó bá jalè lọ́wọ́ kò dí kan lọ́wọ́ bí ẹ̀ṣẹ̀ kan ò ti dí kan lọ́wọ́ fún ọ bẹ́ẹ̀ nìyà kan ò ní dí kan lọ́wọ́ ìyà kan ò ní dí kan lọ́wọ́ fún Ọlọ́run láti fi jẹ. Allah. Ó yẹ ká dárò ohun àbí òye wàlákìnná idha mitna bu'ithna
ونسأل بعده عن كل شيء. àwọn òkú wọn ni wọ́n jí wa nígbà tá a kú wọ́n jí wa àwọn bí wa nípa gbogbo nǹkan. nítorí náà ẹ̀yin tẹ́ ẹ kù ń bẹ qadisu ilina an kulli ma qad fa'alina farhamu wahshati wa ma qad ulaqi. qadisu ilina an kulli ma qad fa'alina farhamu wahshati wa ma qad ulaqi. àwọn òkú ni wọ́n ti bí wá gbogbo ń tá a ṣe wọ́n ti bí wá. ẹ̀yin tẹ́ ẹ kú ń bẹ ẹ̀yin tẹ́ ẹ jogún ẹ̀yin tẹ́ ẹ jọgbọ̀n. farhamu wahshati ẹ ṣàánú mi àyùn yìí pọ̀. wa ma qad ulaqi tá a pàdé òdẹrùn ẹ ṣàánú ẹ fi nǹkan ránṣẹ́. qadisu ilina an kulli ma qad fa'alina nǹkan bẹ wájú o. farhamu wahshati wa ma qad ulaqi. kò sí ibi tí Ọlọ́run bá ti ròyìn pé kú dáa. ẹnu oore tí ń bẹ lára kú kò ju wípé bọ́ ọ bá jẹ́ ìkà ládùúgbò bọ́ ọ bá kú inú àdúgbò olùkọ́jú alhamdulillah. tọ́ ọ bá sì jẹ́ ní ire ara yóò fi mọ iyì rẹ̀ ń bẹ lómìn bá dé pé kódà àmọ́ pé èèyàn rẹ̀ ń lágbájá àmọ́ ń gbà jogbójogbò dé. àmọ́ yẹ. qadisu ilina an kulli ma qad fa'alna farhamu. orí ẹlẹ́kẹ̀ẹ́ta.